Ologunloluwa, Olúwa ni orúkọ rẹ̀, Ologunloluwa. Kò sírú ogun tó wù kó lè máa jà ọ́. Èmi mọ Ọlọ́run wòlíì Ayọ̀délé Ologunloluwa, ọba tó ń ṣe iṣẹ́ ìyanu, balógun nílé o, balógun lóde. Ọlọ́run Word of Prophetic and Deliverance International Ministry, ọba tó ń ṣe iṣẹ́ agbára látọwọ́ wòlíì Ayọ̀délé Ologunloluwa. Ogun wo ló lè máa jà ọ́? Gbé wá síwájú Ọlọ́run Ayọ̀délé. Kò bá jẹ́ ogun ayé, kó jẹ́ ogun ọ̀tá, gbogbo ogun àtẹríba níwájú Ọlọ́run Ayọ̀délé. Bàbá tó torí ogun, ó dìde ogun, ó jìjà ogun, ó parí ogun, ó yanjú ogun. Ìgbà tó ṣẹ́gun tán, ó tinú ogun dógun dìde. Ogun ayé mi ẹ kéré, ogun tó ń jà ẹ́ wọ́n kéré níwájú Ọlọ́run Ayọ̀délé Ologunloluwa. Òun ló ní pariwo pé Ologunloluwa, Ologunloluwa, Olúwa ni orúkọ rẹ̀, Ologunloluwa. Ọlọ́run Ayọ̀délé ń ṣiṣẹ́ agbára, ọba àwọn ọba ni, ọba tí ó pàdánù ogun rí, ọba tó ń ṣẹ́gun, ajagun ṣẹ́gun òde ọ̀run, ọba tó lè pa, ọba tó lè jí, olórí ayé, ẹ̀mí àwọn wòlíì, onìkan ṣáà lọ́ba o. Gbógun ayé rẹ wá níwájú ọba jagunjagun, ọba ṣẹ́gun-ṣẹ́gun, apani, ajíni, adẹ́dá, aṣẹ̀dá, awẹ́dá, alẹ́dá. Ọlọ́run wòlíì Ayọ̀délé, ẹni tọ́lọ́run pè ló rán níṣẹ́ ló ṣe lógo. Ologunloluwa, Ologunloluwa,